Báwo ni ẹ̀yin ṣe ń ronú? Ǹjẹ́ ẹ mọ̀ wípé oríṣiríṣi ọ̀nà ni gbogbo ẹ̀dá alààyè kọ̀ọ̀kan fi ń ronú, ó dẹ̀ yàtọ̀ síra wọn. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n fi yára wípé bí ẹ̀dá alààyè kọ̀ọ̀kan ṣe ń ronú ó yàtọ̀ síra wọn. Fún àpẹẹrẹ, táwọn ẹlòmíràn bá ń ronú, tó bá ká sọ wípé wọ́n ń ronú nípa ẹ̀kì, wọ́n máa rí àwòrán ẹ̀kì yẹn nínú orí wọn. Wọ́n á dẹ̀ máa ronú pa ẹ̀, bó ṣe ń rí nínú orí wọn, wọ́n á dẹ̀ máa ronú pa ẹ̀kì yẹn. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn tó jẹ́ pé tí wọ́n bá ń ronú, wọ́n kàn máa gbóhùn lásán ni. Wọ́n máa gbóhùn nínú orí wọn lásán, ṣùgbọ́n wọn ò ní rí àwòrán. Àwọn ẹlòmíràn tún wà tó jẹ́ pé tí wọ́n bá ń ronú, wọ́n máa rí bí fọ́nrán nǹkan tó ń ronú lé lórí, àbí ká sọ pé àwòrán dẹ̀mí nǹkan tó ń ronú lé lórí. Ká sọ wípé bí wọ́n ń lọ sí ọjà, wọ́n á máa ríra wọn bí wọ́n ṣe ń lọ sí ọjà, bó ṣe ń lọ ìrìnàjò wọn títí tó fi dọ́jà tó fi ra nǹkan. Wọ́n á ronú nípa ẹ̀ kó tó lọ rárá. Wọ́n á ti ronú nípa ẹ̀, wọ́n á dẹ̀ ríra wọn bó ṣe ń lọ. Wọ́n á rí bí àwòrán, àbí ká sọ wípé àwòrán dẹ̀mí ara wọn bó ṣe lọ sọ́jà. Wọ́n á dẹ̀ tún máa gbóhùn. Àwọn ẹlòmíràn ní agbára láti gbóhùn àti láti rí fọ́nrán nínú ìrònú wọn lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n àwọn ẹlòmíràn wà tó jẹ́ pé tó bá ń ronú, wọ́n kàn lè rí àwòrán lásán ni, ṣùgbọ́n wọn ò lè gbóhùn. Àwọn ẹlòmíràn sì wà tó jẹ́ pé tó bá ń ronú, ohùn nìkan ló máa ń gbọ́, wọn ò lè rí àwòrán. Àwọn ẹlòmíràn dẹ̀ wà tó jẹ́ pé tó bá ń ronú nípa nǹkan, ká sọ wípé wọ́n ń ronú nípa irú ike yìí, wọn ò ní rí nǹkan kan nínú orí wọn, ṣùgbọ́n wọ́n máa mọ̀ pé àwọn ń ronú nípa ike yẹn. Àwọn ẹlòmíràn dẹ̀ tún wà tó jẹ́ pé ìrònú wọn ó máa ń wá látàrí ìmọ̀lára ni. Ká sọ wípé ebi ń pa wọn, ebi òun ló máa fa ìrònú wọn títí tó máa fi ronú. Ṣùgbọ́n wọn, torí pé ebi ń pa wọn, ẹ̀yin ò túmọ̀ sí wípé wọ́n máa rí oúnjẹ nínú ìrònú wọn, wọn ò ní rí nǹkan kan. Ṣùgbọ́n ìmọ̀lára wọn lásán, ká sọ pé bí inú ro wọn àbí nǹkan kan ṣe wọn, nǹkan tó bá ń ṣe wọn òun ló máa ń gbé ìrònú wọn wá. Ṣùgbọ́n wọn ò ní àǹfààní láti rí bí àwòrán àbí kó gbọ́ ohun kankan nínú orí wọn. Wọ́n á kàn mọ̀ pé nǹkan kan báyìí ṣe wọn, wọ́n dẹ̀ máa ronú pa ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ènìyàn, tí èmi bá ń ronú, èmi ní àǹfààní láti rí nǹkan tí mò ń ronú lé lórí. Ká sọ pé mò ń ronú nípa ìwé, mo máa rí ìwé yẹn lórí mi gẹ́gẹ́ bí mo ṣe ronú, màá tún máa gbóhùn. Ṣùgbọ́n ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi ìgbà tí mo mọ̀ wípé kò ṣe gbogbo èèyàn ló ní ẹ̀bùn yìí. Ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi gan-an. Inú mi máa dùn tí ẹ̀yin náà bá lè sọ bí ẹ ṣe ń ronú fún mi nínú ohun abala àríwísí. Ṣé ẹ máa ń gbóhùn ni? Àbí ẹ máa ń rí àwòrán? Àbí ẹ ti máa ń rí fọ́nrán ìra yín bí ẹ ṣe ń ronú? Báwo lẹ̀yin ṣe máa ń ronú? Ẹ jẹ́ kí n mọ̀ nínú abala àríwísí.